ajá borígo ẹsẹ̀ lánàá títí òde ara ìrẹsà ọmọ pọ́npọ́n pupa àjà ńlá dèdè òdìdí káká ó dìkù ọwọ́ méjèèjì ògùn ni máa gèsè jágbé ọ̀fọ̀. nǹkan bẹ nídìí ọ̀rọ̀ yìí o àwọn àgbààgbà mẹ́ta tó mọ̀ díẹ̀ ta àwọn ní bẹ́ńdì ọ̀rọ̀ yìí lè ṣe lásán. èmi gbógun ẹ mọ̀ pé ìgbà là ń pa ẹnìkan tó pa òwe ọ̀rẹ́ tí wàá pè yóò tọ́jú ẹgbẹ́ èyí tó wàá pè kò yóò tọ́jú ọjà ọ̀rẹ́ tí wàá pa tuntun fún mọ́tà fún ojú wọn ẹnìkan kò lè rí mi pa nítorí pé ìgbà là ń pa ẹnìkan tó pa òwe. ọ̀rẹ́ wá jẹ́ bẹ́ẹ̀ yá á di ríbiríbi kì í látàbọ̀ sọ̀rọ̀ bìjà lẹ́ka wọ̀lẹ́ka yẹ mọ́ mi sọ dùdà lẹ́ka bàbá bàbá sọ bí alóbì dà lẹ́ka mọ́. gbẹgbẹgbẹ kọ gbẹgbẹgbẹ ní wíwọn ipa àbá ìrówó la gbẹgbẹgbẹ ní sọrun oníní ọlá mo tẹkun alẹ kà mọ mo sọ adáhàlẹ kà mo sọ bílíà ẹjìnà rà ó ẹjìnà bá buhálẹ kà mọ jì adáhàlẹ kà mọ mo tẹkun alẹ kà mo sáhùdá yìí. pánú rẹ mọ àjẹjẹjẹjẹ lelelele kó ẹlẹ bàbà méje kàwúrà pa níbẹ̀ bàbà bí áwù. gbẹgbẹgbẹ náà sọrun àtẹtẹ bàlẹ́gì ni kéde bìlà bàbà bọ́bọ́ bí. ẹ̀yin ìyá ẹ̀yin ni òféèfé ńlẹ̀ ya yé ọ̀làgàrà yé odò ọ̀nà ọ̀tá méjì tó gbọdọ̀ jara wọn níyàn ọdún tó lé ọdún tó kọ èmi àti ńlá jẹjẹ lórí eré ìwé láti jẹjẹ bẹ́ẹ̀ ní mọ̀rún etí rí kí lè fẹ́. Arógbéga máa tẹ̀sùn àwọn erin ni. gbọ́ jẹ́ kí n sọ fún ọ kára ṣàṣà kó o mọ̀ bá borí ọkọ àwọn kára ṣàṣà kó o mọ̀ bá tọmọ ìjò mọ́lẹ̀ kára ṣàṣà kó o mọ̀ bá gbẹ ìtúrí ọ̀run lọ. wọ́n kẹ́ kó wọlé onílù ayọ̀. gbogbo ibi tó bá lọ àjọ lọ ní ó ẹsẹ̀ bẹ̀rẹ̀.